A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Máṣọ̀kúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Máṣọ̀kúnmọ́ Òkìjọ. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ̀. Welcome to Máṣọ̀kúnmọ́ Word and Prayer Message, reaching you from Máṣọ̀kúnmọ́ Prayer Mountain, Òkìjọ. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà ẹ ṣe àmì àwọn tí Joseph sọ àláì fún àwọn náà ló fẹ́ pa yes or no. Ìwé Genesis chapter 37 verse 18 to 20. Mo kéde ẹ̀ torí ògo àti ìràwọ̀ ẹ, torí ẹ̀bùn àti iṣẹ́ tó ń ṣe, ayé ò ní rí ẹ pa lórúkọ Jésù. Àmín. Mò ń kà láti ní ìwé Òwe orí 22 ẹsẹ̀ 29 rẹ̀. Ìwọ rí ènìyàn tí ó fi àìṣèmẹ́lẹ́ ṣe iṣẹ́ rẹ̀, òun ó dúró níwájú àwọn ọba, òun kì yóò dúró níwájú àwọn ènìyàn lásán. I'm reading from the book of Proverbs chapter 22 verse 29 that says, "Thou sayest a man diligent in his work, he shall stand before kings, he shall not stand before men." Ẹsẹ̀ Bíbélì yìí ni a ti ń ṣèrànṣẹ́ bọ̀, eléyìí tí àkórí ẹ̀ jẹ́ iṣẹ́ tí ò work, iṣẹ́ tí ò ṣe. Sérèsì kẹfà ní ṣèrànṣẹ́ bọ̀ báyìí. From this verse is how I will be teaching ourselves on the theme that says the work does not bring the expected result. This is the result of it. Case study wa ní sáà yìí òun ni Dáfídì àti Ùráyà. A ó ti ara wọn kọ́ ẹ̀kọ́ láti ní ìwé Sámúẹ́lì kejì orí 11 ẹsẹ̀ 6 sí ẹsẹ̀ 17 rẹ̀. Our case study here is David and Uriah. I am going to learn from 2 Samuel chapter 11 from verses to 17. Nǹkan karùn-ún àbí nǹkan kẹfà tí ìkarùn-ún tí ẹni tí a ò kọ́ tí kọ́ ni he that sent me. Ọlọ́run Máṣọ̀kúnmọ́ ẹni tá ò dá tó dá ni a mọ̀ kò tẹ́nikẹ́ni ò mọ̀. Ọlọ́run 17:19 tó sọ fún mi pé ó tún lè ṣokùnfà kí iṣẹ́ ó máa wọ́ọ̀kì, kí iṣẹ́ ó máa ṣe mọ́. Òun ni pé nígbà tí èèyàn bá ṣe control mọ́, tí ènìyàn bá ṣe àkóso lé lórí mọ́. Now, another thing which God of Máṣọ̀kúnmọ́ has taught me, which is number 5 of it, that can cause a situation whereby the word does not bring the expected result, is that if someone is out of control, if someone is out of leading, or to be able to control it. Ìwé Aláwòye mi sọ pé ẹ má kọtí ọ̀gbọ́n yín, àtọba Àwo, àtọba Ẹdẹ, kò sí ìtí Aláàfin ò lè pè lóníṣẹ́ o. Nígbà tó bá ti di pé ẹni tó gbéṣẹ́ fún ni ò lè bá ní sọ̀rọ̀, kò lè sọ pé báyìí ni mo fẹ́, báyìí ni kò ṣe, téèyàn ti kọ̀. Iṣẹ́ yẹn ò ní wọ́ọ̀kì mọ́. Bí ó ti wò kí irun gbọ̀n alágbàṣe kó gùn tó, ẹni gboko fún kóun rí báyìí, kó jẹ́ obìnrin kó má tó lọ́jọ́ orí, òun lọ guy, yes or no, capital yes ni. Now, if someone should give somebody a business, or if someone to give you all a contract, and the person is not, this is how I want this work, this is how I want it to be done, this is how, but the person is out of control, he's not able to lead to the control, however small, either in range or anything that person is, then that work will not bring the expected result. Nígbà tí ọ̀gá tàbí adarí tó bá di pé kò lè ṣàkóso lé orí ẹ̀ mọ́ tó fi jẹ́ ọ̀gá adarí ẹ̀, iṣẹ́ yẹn ò ní wọ́ọ̀kì mọ́, kò ní mú yẹ̀sì mọ́, ìdádúró lè dé àti wàhálà lè ṣẹlẹ̀ nínú iṣẹ́ yẹn, yes or no, capital yes ni. And if somebody is even subordinate in the place and the boss cannot even control you, a situation whereby it can even lead to your sack, or a situation whereby you will lose that job. Case study wa yìí Dáfídì àti Ùráyà. Dáfídì ti ṣe tó burú jáì bí àṣà obìnrin mi, ó wá fẹ́ bo àṣìṣe ẹ̀ mọ́lẹ̀. Ó ṣe àkóso lórí Ùráyà, àmọ́ kò rí àkóso yẹn ṣe lẹ́ni ọ̀nìyàn ló fi rò pé yẹ kí n wé ìṣẹ̀dànù kó tó di pé wọ́n pa Ùráyà dànù. Now you can see that David and Uriah here, who is our case study, David had done something so abominable here, and the situation that he wanted to control or even dominate Uriah Sadana, but in as well as he could not do that, then he now decided that the next thing to do is to even waste him. Gbogbo ni ọba Dáfídì dá láti pé kí Ùráyà tó wá láti ju ogun kó lọ sílé lọ́sùn tí obìnrin yẹn kán lè kẹ́ oyún, kóun lè lógúnde oyún ọba, òkàn sọ pé òun ló lóyún nígbà táwọn ọ̀gá ìwọ ló lóyún ọkọ mi, ò kábíyèsí ọlọ. Àmọ́ ọkùnrin sọ pé rárá, ojú ogun làwọn ẹgbẹ́ mi wà, èmi ò ní lọ sílé. Ní ẹ̀yìn ọjọ́ méjì tó ti ń sùn pẹ̀lú àwọn ìránṣẹ́ ọba tó pé ó wá fún lóúnjẹ, wọ́n tún lọ ọtí àmúyọ àwọn para pé kó lọ lé, kò tún lọ wò. Ló wà wò pé kí òun lè ṣe o, ló wá gbé ìgbésẹ̀ láti kọ ìwé ikú lọ fún Jóábù olórí ogun, fi síbi tí ogun ti gbóná, wọ́n dẹ̀ waste Ùráyà. Now you see here that Uriah came home and David did everything, just even that he maneuvered everything so that Uriah would go home and even slept with the wife. But he decided to do otherwise, believing that his mate are the one front. How will he just be here and go and sleep with the wife? So after 2 days that he has even slept, even with the guard, then the king now said, even gave him drink and everything, yet he decided not to go home and sleep with the wife. Then the king now decided that best and gave him the letter of death to give to English àbí sọ pé your thinking is who you are. Ta ló pa Ùráyà? David ló pa indirectly àbí yes or no, capital yes ni o. I stand to be corrected. Ká ní Ùráyà lọ lé tó lọ sùn tí obìnrin yẹn,
tán purọ́ oyún yẹn mọ́ Ọlọ́run, Uriah ò ní rí kú. Yes or no, capital yes, yeah. Now, you believe that it is even possible? Had it been Uriah, even went home and slept with the wife, because then he would not have died suddenly like that, because it is David indirectly that killed Uriah. Ká ní Uriah gbọ́ ìṣàkóso ọ̀gá ẹ̀ tó lọ nílọ́sùn tí obìnrin tán kẹ́ oyún yẹn sí lọ́rùn, kábíyèsí Ọlọ́run, àṣírí Dáfídì tó bò yẹn ó máa padà tú torí kò sóhun tí ààbò tí ò ní padà wọ́n dé. Luke chapter 12 verse 2, yes or no, capital yes. Now notice that even as at that time, if he has slept with the wife, and the secret that David was taught that would have been able to keep secret, that then would have looked, would have even opened again and believed, because the street will open. Ká ní Uriah lọ lílẹ̀ sẹ́yìn tó lọ sùn tí obìnrin tiẹ̀ tán kẹ́ oyún mọ́ lọ́rùn, kábíyèsí Dáfídì ó máa padà tẹ́, ó máa padà kàbùkù lórí ìgbésẹ̀ tó gbé yẹn, yes or no, capital yes ni. And that even Uriah went home to sleep with the wife, at the end of the day, David simply would have been leaked. At the end of the day, he would have been disgraced, and he would have been in death again. Káwá ní Uriah lọlé tó gbọ́ ìṣàkóso ọ̀gá ẹ̀ ọba Dáfídì tó lọ sùn tó obìnrin tán kẹ́ oyún yẹn sí lọ́rùn, Dáfídì ò ní lọ láì jìyà lọ́wọ́ Ọlọ́run torí pé Ọlọ́run tó dákú tí kò nípa tó mọ ẹ̀ parí ṣáájú ẹ̀ ó máa padà bá Dáfídì wí, yes or no, capital yes ni. And Adibi Uriah went home so that the pregnancy that was made by David will be able to say, okay, it is Uriah again. At the end of the day, God will have punished David because he will not have gone unpunished. Kábíyèsí Ọlọ́run, nígbà tí ẹni tó jẹ́ ọ̀gá wá rí pé ọmọ iṣẹ́ òun, ọmọ ogun abẹ́ òun kò ṣeé ṣàkóso mọ́, kò ṣeé control fún òun mọ́, ló wá wò pé kí ọ̀rọ̀ ìwé aláwìyé mi kó ṣe rárá ẹ̀, ẹni juni lọ yóò ju òrìṣà lé ẹni lọ, ìkànnì yan èmi ẹni bá ju ni lọ ó lè ju ni lórí méjì o, ló fi àjùlọ pé gba ìwé yìí lọ fún Joabu ríwèé kò lè yí òun ọba padà tó pé ọba ni ọ̀gá àwọn pápá. Kábíyèsí Dáfídì, kábíyèsí Ọlọ́run, ó dẹ̀ fi síbi ogun tó gbóná wọn padà nù, kábíyèsí wọn ti pa ó ṣẹ́gun tàtí. Now you can see here now that despite when he know that he cannot control Uriah again, what he wanted him to do, he decided not to do it. Then David now told the person, okay, now gave him a letter of death, go and give Joab, and they put him where the war was so fierce, and he was bewaited, and he was killed. Ní English a sọ pé you cannot be a good mentor if you are a bad protege. O lè jẹ́ bàbá màmá ní olúwa tó dáa tó bá jẹ́ pọ̀ ọmọ ìbùkún ni ẹlẹ́ni o, kò sí ní ọmọdé ìṣẹ́nu di àgbà ìyàrá o. Ní ọdún díẹ̀ sẹ́yìn nínú alábàáṣepọ̀ ní seminary ni ó lọ kọ́ ibì kan study center ni mo ní kó lọ, ẹ lọ study center sà, ẹ kọ́ wọn níbẹ̀ o. Nígbà tó débẹ̀ kò kọ́ wọn, ẹnìkan tó jẹ́jẹ́ sí àmẹ́fà fún ilé ẹ̀kọ́ wa study center yẹn níjọ́ tí ẹ wá sí study center yẹn tó jẹ́jẹ́ pé máa ń fúnra sí àmẹ́fà sí bí di èní tí mo rí kọ́ọ̀dù yóò tàn òkú sí alẹ́ o, ṣá máa ń sinú ẹ̀ ni. Ó dẹ̀ ṣàlàyé fún mi pé àwọn ní cancer tó ń náwó lórí gbà yẹn tó jẹ́ kó òun ṣe kó máa padà ṣe kò ṣe lè ní o. Ẹni tí a ò rán kó lọ sin ṣíà torí kó sojú ẹ̀yìn náà ó lọ sin ṣíà, inú bí ẹni yẹn ṣé ń dáná kó lọ ṣe nìyẹn o. Kábíyèsí Ọlọ́run, nígbà tí o ò bá ṣe control mọ́ ẹni tó gbéṣẹ́ fún ẹ, ọ̀gá ẹ, adarí ẹ, ẹni tẹ́ pò ń lẹ́yìn ó máa padà yí ẹ mọ́lẹ̀ àbí kó dá ẹ dúró, iṣẹ́ yẹn ò ní wọ́ọ̀kì mọ́, ó lè yọwọ́ ẹ kó ó lè limit ẹ. Now, not this for sure, and that is why if you are not able to be controlled by your boss or somebody that under somebody and you didn't want to listen to him again, at the end of the day, it can lead to your side, or lead to you. That work will not bring the expected result again. Very quick, at times in this college, that somebody was sent to a place, go and teach them. And when he wants to go out to teach them, that somebody has promised us that he wants to sit chairs, even to give to that center as at that time. But then even up to today, the person did not purchase that event. That's why you cannot even say, where is it? Because just about that's why the other said the parent has problem. At the end of the day, it is what was not when another person was about to do it. It is a sound person that is accusing the other fellow. Is that what he was sent to go and do? Ọ̀pọ̀ àwọn alábàáṣiṣẹ́pọ̀ àwọn òṣìṣẹ́ ni wọ́n limit ara wọn, limitation gbèǹdéke tó dé bá wọn ni wọ́n rò pé ogun ayé, ogun ọ̀tá, ogun oṣó, ogun àjẹ́, ogun bẹ̀rẹ̀ ni rárá o. Mi ò sọ pé àwọn náà lè fa limitation o, torí pé iṣẹ́ burúkú làwọn ń ṣe tiwọn tó jẹ́ iṣẹ́ burúkú tó ń gbé dání tiwọn. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé látọwọ́ ara ẹni gan nípasẹ̀ àìfira ẹni ńlẹ̀ kí wọ́n lè bá ẹ sọ̀rọ̀, kán lè ṣàkóso ẹ, má ṣe lé èkó dá tún ṣe lé èkó dẹ̀ gbà ó tán o. Àwọn adarí wọ̀nyẹn wọ́n fi gbèlékele fẹ́ lómi. Many a times, one of the that is still affecting some people is that because of the leader, they are because they are not easy to control. Because they decided not to listen to any other again. And when such thing is happening, then it's very, very difficult for some fellows to, and that thing will not bring the expected result. Ọ̀pọ̀ àwọn general seers, àwọn ikọ̀ ọlọ́run ìrìnjò náà tí wọ́n ti ní ètò, tí wọ́n ní èrò rere sí àwọn alábàáṣiṣẹ́pọ̀ wọn pé báyìí ni wọ́n stop ẹ̀. Kódà ìmí ti ẹ̀ yí èrò yẹn padà. Kí ló fà á náà ni àṣírí tí Ọlọ́run fi rán mi tí mo wá sí kíláàsì ní sáà yìí pé àwọn alábàáṣiṣẹ́pọ̀ yóò ṣe control mọ́ táìmù tó lò yìí báyìí ni rárá o kò ní gbọ́ o. Ó ṣe gbé báyìí ṣe báyìí rárá o kò ní gbọ́ o. Eléyìí tún máa rìn lọ́wọ́ ṣe báyìí nínú ọ̀nà tán náà yàn ayọ̀ Ọlọ́run kó wọn sí náà ni o. Àwọn ò gbà ẹni tó dẹ̀ ń bá wọn sọ̀rọ̀ yìí ló ní plan. Ọlọ́run ní plan fún fẹ́ẹ́ rọ́ọ̀dì ṣùgbọ́n èèyàn ló máa lò ló ní plan bí ẹ̀ka kan o, ibì kan o, kìnìún kan ayọ̀ pé eléyìí tí ò tí kú omi ó yá àwa dúró síbẹ̀ ẹlòmíà lẹ́dìí wọ́n máa fà sókè lára ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ó wá rò pé wọ́n fẹ́ràn kan jù kan lọ ní gbèǹdéke limitation yẹn ọ̀pọ̀ yìí ló fà fúnra yín.
Now, many of us are causing the limitation by ourselves. Many of general officers has a very good plan, even through God, to help some subordinates. But because of what he has placed in them, they are not able to control them. Maybe he has that plan that you will go and head so brand, you go and head so mission. At the end of the day, when they discover that this person is no longer to be able to control again, then that plan will be jettisoned. Ọmọkùnrin kan wà tẹ́ pé ó ṣiṣẹ́ kọ́lékọ́lé bricklayer ni ṣùgbọ́n ó lè fi sìmẹ́ǹtì méjì tó 50 block block àádọ́ta ó lè fi sìmẹ́ǹtì méjì tó tẹ́ wá control ẹ̀ pé owó easy eléyìí ní ẹnìyàn kí ní kankan wọn limitation dé kábíyèsí ọlọ́run wọn gbéṣẹ́ bricklayer fún un kì í tètè kókò mọṣẹ́ ẹni tó pé yàrá kan péré gan sìmẹ́ǹtì bíi 6 ó lè fi sẹ́ẹ̀tì blọọkù yàrá kan péré pápá irú ayé táwa ayé tẹ́ pé sìmẹ́ǹtì ẹ̀kan ẹgbẹ̀rún 10 náírà yìí ara tí ò jẹ́ kẹ́lòmíì ríṣẹ́ gbà náà nìyẹn ó ṣe é control fún àwọn tó ń gbéṣẹ́ fún ẹ náà ṣe bójú kù lára. Now there are some people who can be called a bricklayer and he was very good at that job, but he was not able to be controlled when he want to use even close of cement, even to make 50 blocks, and people will say, why can't you do this like this? Why can't you do it like this? Especially when things are even expensive now. If you say no, this is how I want to do this, because this is my job, and that is why he caused limitation for himself, because nobody want to give him that job again. Ìkórira ni ọ̀pọ̀lọpọ̀ alábàáṣiṣẹ́pọ̀ ọmọọṣẹ́ ọmọ ẹ̀yìn ni wọ́n rò pé àwọn darí wọn ọ̀gá wọn oníṣẹ́lú ajẹ́nubàṣíà àwọn bá sọ wọn náà ní sí wọn rárá ìkórira kọ́ kábíyèsí ọlọ́run o ìwé láwọn ibi sọ̀rọ̀ ó ní bó ti wà ní líkì ló wà ní gbangba kábíyèsí ọlọ́run ẹ lọ sínú òṣèlú mi ń dákọ̀ ní nàìjíríà àti èní báyìí bàbá ìsàlẹ̀ àti àwọn tí wọ́n fà lókè tó débẹ̀ nígbà táwọn bá ṣe ń kàn tó tàn ṣe báyìí mọ́ wàhálà ló ń gbé tì wọ́n àbọ̀ rí wàhálà yẹn wọ́n rí wàhálà tó wọ̀n dé ẹ̀ tẹ́tílẹ̀ ẹ̀kọ́ ìkíni dárúkọ rárá o. Now, can you believe that it's often happen? Even as it's happened here, it's happening outside, just spiritual and physical. And you could believe that there are some people, even in politics today, in Nigeria today, there are some people they are the fathers, even those that the middle class, or the people that are even bringing up, or they brought them up to become somebody. If they are not able to control them again, you see that they will bring limitation to them and they will cause them to get. Kò sí ẹnìkan tí ò gbàdúrà tí ò dẹ̀ pòǹgbẹ tí ò dẹ̀ fẹ́ kó o ní ìsinmi lẹ́nu iṣẹ́ ti èmi gẹ́gẹ́ bí ẹni tó kéré jù láàrin àwọn bàbá ní olúwa tó lọ́run lò tí pé ọlọ́run sọ mí di ohun èlò ẹ̀yìn mo fẹ́ kí n ní ìsinmi nínú iṣẹ́ ìránṣẹ́ mi látara àwọn àtọ̀dọ̀ àwọn alábàáṣiṣẹ́pọ̀ kò wá sẹ́nìkan náà tí ò ní fẹ́ kó o ní ìsinmi kẹ́nìkan wá wà kó jẹ́ ọmọ ẹ̀yìn alábàáṣiṣẹ́pọ̀ kó má jẹ́ kí ìsinmi kó dé bá adarí kó jẹ́ pé tó dé the same thing náà láti the same thing náà ọ̀rọ̀ tó bá di ọ̀rọ̀ abẹ̀bẹ̀ àti pẹ̀lú pé tinú mi máa ti kò fẹ́ gbọ́ àwọn oníṣẹ́ ọlọ́run yìí àbí ọ̀gá nípa ti iṣẹ́ ara yìí ọ̀nà tán yẹn láyò yẹn wọ́n á gbé ìgbésẹ̀ láti jẹ́ kí ó dúró síbẹ̀ á yíwọ́ padà lórí tọ̀hún mi ò sọ pé wọ́n á lọ ṣáájú o pé iṣẹ́ ìtẹ̀síwájú ẹni yẹn gan kò ní fẹ́ tẹ̀síwájú mọ́ àti pé kò ní wọ́ọ̀kì mọ́. There's nobody that doesn't want rest. I personally need rest. I need somebody that is even applicable to everybody. So in as much as you want rest, you need to give your word to a subordinate or appoint somebody to go and deputize for you. But in as much and that person is giving you problem, headache today, headache tomorrow, unable to control that person, then such thing will be jettisoned and able to help it. Tó bá padà hàn dé sí àwọn adarí nínú iṣẹ́ olúwa àbí nínú ọ̀nà tí èèyàn láì yẹ sí ara pé ẹni tó ń tẹ̀lé wọn yìí alábàáṣiṣẹ́pọ̀ yìí tán ti ń ṣètò fún ó máa padà di ogun lọ́jọ́ iwájú á di wàhálà á di àbámọ̀ ẹ jọ̀ọ́ sà ẹ fi òótọ́ àti inú mímọ́ dá mi lóhùn tí ó ń tàn máa padà sọ pé ẹ fà á sókè ẹ jẹ́ kó wà ń bẹ̀ ìsinmi ò ní sí àìsinmi ló mọ̀ wà ń bẹ̀ ló fi jẹ́ pé iṣẹ́ tí ò wọ́ àìṣe ṣàkóso àìṣe control ó ti jọ rẹ lójú báyìí orí ẹjú tí ó jẹ́ lọ ohun tó jẹ́ gan ṣe pàtàkì sí ẹjú pé lábẹ́ adarí tó wà yìí òun náà ló fa limitation. Now, I know this for sure, that if somebody you want to yourself, or a situation whereby even the general pastor or the person that is leading you want to give you another thing or elevate you, and they know that at the end of the day it will cause problem or warfare or battle in future, you will not be able to do that because you know that it will cause problem for you. Òṣìṣẹ́ rédíò kan ọ̀gá àti ẹ̀ àṣìǹbẹ̀ àdéhùn láti wà láàrin ọ̀tẹ́ pé màá ṣe báyìí fẹ́ ṣùgbọ́n àdéhùn yẹn yí padà ó ń bínú kí ló fà tó fi jẹ́ pé àdéhùn yẹn yí padà bá tiẹ̀ bá wọn ṣe pàdé kábíyèsí ọlọ́run àìga èèyàn pé kó bí ọmọ tó ọrùn ìgbẹ́ láwùjọ sọ bẹ́ẹ̀ nípasẹ̀ ìgbésẹ̀ ọmọkùnrin yìí sí ọ̀gá kò ṣe control kò ṣe àwọn afàsókè táwọn adogun sí ẹni tó ní nǹkan ìní ọwọ́ ẹ̀yin náà lè ṣerú ẹ̀ lè ṣe. Just like somebody working in a radio station, an agreement is that very well, I will make you like this, I'm making like this. We are not there, even when the agreement on it. But when they know that the person jettisoned the agreement. Why? Because if such person is not able to be controlled again, if you are the person or you're in that position, you will not want to do such a thing because it will affect you negatively. English I know a mistake not learned from is bound to repeat itself. Àti tí tá a bá ti kẹ́kọ̀ọ́ sára ẹ̀ ó máa múra ìwà lẹ́ẹ̀kejì èmi ó ṣe mí ní ògbódì ẹ fi rí àwọn òde sáwó
olóbi jẹ́ pé alábàáṣiṣẹ́pọ̀ àìmọye ẹ̀ràn afẹ́ iṣẹ́ ìrìnsẹ́ ní kíláàsì ní skul kí ni wọ́n kì í ṣe pé a lè dá ṣe ṣùgbọ́n ó sì mìírí Ọlọ́run tí ọ̀gá ò bá padà fẹ́ràn ẹ mọ́ wọ́n yẹn fẹ́ràn ẹ tẹ́lẹ̀ yẹra ẹ wò ṣó ṣe control ó yá sà. Now, do you believe that if you cannot be able to control your boss is not liking you the way he has been to you, or it's not nice to you as he to you, then examine yourself. Are you able to be controlled? Are you out of control or inside? Adarí tí ò fi ọ̀rọ̀ ẹ ṣeré tẹ́lẹ̀ ó ti hàn dẹ́sẹ̀ wọ́n ti pa ẹ́ tì láì ṣe pé wọ́n lé ẹ̀kọ́ àgbòkò nínú mínísítì àbí níṣẹ́ tíjọ́ ń ṣe lápọ̀ ó ṣe é ṣe yára ẹ wò àìṣe control ní ìkànnì ogun tó ń jà ní. Now the leader that has before he has cannot do without you, but now he can do without you. It's not even just change as decision you then examine yourself. Maybe you are unable to be controlling. Nọ́mbà ẹni tó ń gbéṣẹ́ fún ẹ tó ń lọ tẹ́lẹ̀ náà tó máa pè ẹ́ ó ló ń pè tí ò lọ́mọ yìí tí wọ́n lo fóònù wọn ni àbọ̀nsọ nọ́mbà wọn ṣé wá ti rí pé ní wọ́n ní retrieve ẹ ní níṣe náà ti rí ẹ pé ibi tó dé ẹ náà ló máa dé dúró wọn ní gbẹmí fún ẹ torí pé wọ́n ti rí ẹ pé o ò ṣe control kí ló dé dẹ rárá ọ̀gá ilé kọmíṣẹ mi ohun tí mo mọ̀ ni mo kọ́ṣẹ́ yìí ni mo jìyà fúnṣẹ́ ni òun dẹ̀ ló ń sanwó àìsínmi máa dé báyìí lẹ́nu kó lọ níjẹ̀ ìròkó lọ kútorí ti yẹ àyà yí ó padà síbò míì ogun ayé kọ́ ló ń jà ẹ́ ogun ọ̀tà kọ́ ló ń jà ẹ́ ogun tó ń jà ẹ́ ni pé tinú mi máa ṣe ìjọba ẹni lójú odi méjì àti pẹ̀lú àìṣe control oníjẹ́kíṣẹ́ work mọ́. Now, if you are rendered it that you cannot be able to be controlled, or you believe that, oh, this is how I want to do my own, I know how to do this job. When you are being controlled to do it, no, I trained for this job and I learned it for so years. Then the person will know that in as much as the person that is paying you, he will not want to give you another job again. Wọ́n ti gbé orin àti àlùfáàdì àmọ́ a máa gbọ́ ìkéde bẹ́ẹ̀ sì ní báyìí dákẹ́ yìí Yorùbá wọ́n ní bírùn gbọ́n bó ti òkèrùn gbọ́n alágbàṣe kó gùn tó ọ̀rọ̀ Yorùbá ní ọ mo tún fẹ́ tún lè gé ìgbé ẹni gbé oko fún ẹni gbéṣẹ́ fún ẹni gbà síṣẹ́ ó lẹ́fí rí ọkùnrin kan sọ pé ọ̀gá wọn sọ pé you are crazy oníyàn sọ pé yes sir I'm crazy sir I'm also mad mo ní kí ló tẹ̀lé sọ bẹ́ẹ̀ ó ní kórí òkèlè òun lè pọ́n sí torí pé àwọn tó wà nílé tán retí pé oṣù àtún parí ẹkú lé ìyàwó àtàwọn ọmọ kan fẹ́ lè jẹ́ lóun sọ pé yes sir ẹlòmíà ni ọ̀gá you dare not say that again tẹ bá káká bẹ́ẹ̀ tí ń bí Ọlọ́run àtẹni fún mi kò tí ì ṣe ń lépo àkábàdé pé bò mí o ṣe control ni o ṣe ṣàkóso o ṣe darí mi ò ní ọ̀gá fẹ́ sọ̀rọ̀ ẹ̀dí Ọlọ́run lórí ẹ̀ o ṣùgbọ́n bó tilẹ̀ òkò rí lábẹ́ adarí mo wà lábẹ́ ọ̀gá ni mo wà lábẹ́ overseer lábẹ́ pásítọ̀ ó yẹ kán sì lè sọ fún wa ká dẹ̀ gbọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tí ọ̀nà ẹ̀jìn tó níbi tó ń lọ àwọn èèyàn náà lọ́rọ̀ máa lò a máa gbé ìkéde wọlé lẹ́yìn nísìnyí ká tó kọrin ká tó gbàdúrà. Do you believe that if you are unable to be controlled, just like somebody that even the boss was even accusing him, oh, you are very stupid, and he said, yes sir, it is true sir, even I am also mad. And I asked him, why did you say so? He said, because if he did not say so, people that are at home are expecting him to expect that I bring something. So, but if you are the type that say, don't say that, sir. If you saw that too, if you want to do anything, I will go to another place. Then you have not got another job. See, if you are not out of control, then you know. Ìkéde wa ajá gbọ́ mẹ́rin orin àtàdúrà ló máa tẹ̀lé o. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí, Christ Matthias Bible College and Seminary pé gbogbo ẹ̀yin ẹni ìpè Ọlọ́run tó fẹ́ yege nínú iṣẹ́ tí Ọlọ́run pè yín sí lójú Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn àti ẹ̀yin tó fẹ́ ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí i fún ìgbé ayé tó wu Ọlọ́run fún ara yín àti fún ẹbí yín láti máa bọ̀ wá gba fọ́ọ̀mù ìgbaniwọlé fún sáà ìgbẹ̀kọ́ tuntun full time class wà part time class wà distance learning wà àti Nicodemus class èdè òyìnbó àti èdè Yorùbá la fi ń kọ́ni 2,000 naira lówó fọ́ọ̀mù ìgbaniwọlé Christ Matthias Bible College and Seminary main campus wà ní number 10B Masokumo Street Mainland Estate phase 2 Ògìjò ìpínlẹ̀ Ògùn a ní study center káàkiri fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè registrar báyìí Pastor Akínsọ́lá 08028252102 08028252102 tàbí rector sí 08032746913 08032746913 July 7th 1997 láti bẹ̀rẹ̀ build the workers build the job. Bọ̀lọ́run wọn bá ọrùn tí máa sọ̀rọ̀ ìgbàlá ni ó tún bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ lónìí. Arákùnrin ọ̀tọ̀ ni ohun tó bá wí fún ọ. Ohun kan láì gbọ́dọ̀ máa ṣe gbọ́ràn. Ṣàgbọ́ràn, èyí ní fẹ́rẹ́. Gbà tó bá ránṣẹ́ sí ọ, ohun kan ni kí o ṣe. Ṣàgbọ́ràn. Táàyè bá wà ẹja pariwo orúkọ Jésù Let's call the lọ́jà. name of Jesus Ẹ̀mí Christ. hide me myself. Oh, the spirit of Ẹ̀mí hide myself ìgbéraga tí in ò my life. jẹ́ ń ṣe sí The àkóso. spirit of pride Tó jẹ́ kẹ́ ẹ rà that mí pé mo not gbọ́dọ̀ to be mọ̀ I'm náà. able to see myself as somebody Àti that ayé mi lẹ̀ jáde. Kí ẹ̀mí rẹ̀ lẹ̀ kó gbà
gbáko. Ìdáde náà fi ẹ̀mí háì, ẹ̀mí ìwé, ẹ̀mí àìsàn, ìwúra ẹnìká, ìjọ spirit, àìṣe dárí, àìṣe control, láyé mi ní báyìí ló jáde, báyìí jáde, báyìí jáde, kí ẹ̀mí rẹ̀ kó bá mi. Ìdáde máa ń sọ, kú àdúrà wọn ní orúkọ Jésù lọ́dún àdúrà. Ó ní wa má jẹ́ ń tẹ́ lọ́wọ́ ẹni tó fẹ́ràn mi. Ìdáde máa ń sọ, ọlọ́run má jẹ́ ń tẹ́ lọ́wọ́ àwọn ènìyàn tó fẹ́ràn mi, má jẹ́ ń bàjẹ́, má jẹ́ ń tẹ́ lọ́wọ́ ọkùnrin, obìnrin, àwọn ènìyàn mi láàyò, má jẹ́ ń tẹ́ àwọn tó ti fẹ́ràn mi bàbá. Olúwa gbà mí lọ́wọ́ ìjà. Lord, deliver me from fire. Tó ń bá iṣẹ́ mi jagun, tó ń bá iṣẹ́ mi Affecting my work. gbà mí lọ́wọ́ ìjà. Ogun ni ẹ̀mí tí ò jẹ́ kéèyàn jẹ́ kọ̀ǹtró. Ìjà ni ogun ni gbà mí lọ́wọ́ ẹ̀, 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 àti lọ́wọ́ àwọn ajúlọ nínú ìrìnàjò ìṣẹ́ṣẹ́, nínú ìrìnàjò ìrìnàjò ṣé wọ́n ní àáfà ìjùlọ wọn rẹ̀, àjà ìdúró, àjà ìdí ẹ̀, àjà láti ẹ̀, àjà ìpàsẹ́yìn, ìjà náà nìyẹn, gbàmí, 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 lálẹ́ ìgbàlá ìgbàlá ìdálẹ́wọ̀n ìṣòro, kú àjọ ọlọ́dún ọlá Jésù lọ́sọ̀rọ̀. Ẹ̀mí tinú mi ni máa ṣe. Bàìfọ́yàbà ìtọ́nà ìfẹ́ tó láyé mi. Ẹ̀ka ẹ̀mí tí kò sí tẹ́lẹ̀ mi. Tinú mi ni máa ṣe. Báyìí náà jáde. Ìjà ẹ̀ṣẹ̀ tó láyé mi. Jáde báyìí, jáde báyìí, jáde báyìí, jáde báyìí. Ìdálẹ́wọ̀n ìṣòro ayé mi. Kú àjọ ọlọ́dún Jésù lọ́sọ̀rọ̀. Ohun tá ò rán mi tí mò ń ṣe àbí tí màá ṣe. Tó máa dá ìrìnàjò mi rú. Ìrìnàjò iṣẹ́ mi rú. Má jẹ́ ń dáwọ́ lé ohun tá ò rán mi. Tí mò ń ṣe tàbí tí màá ṣe. Tó máa wá tọ̀. Tó máa dá iṣẹ́ mi rú. Tó máa dá iṣẹ́ mi rú. Má jẹ́ iṣẹ́, má jẹ́ iṣẹ́, má jẹ́ dáwọ́ lé, má jẹ́ iṣẹ́, má jẹ́ dáwọ́ lé, má jẹ́ iṣẹ́, má jẹ́ dáwọ́ lé, má jẹ́ iṣẹ́, má jẹ́ dáwọ́ lé. Kú àdúrà lórúkọ Jésù lọ́dọ̀. Ohun tá ò rán mi. Tí màá ṣe tàbí tí mo ti ń ṣe. Tí adarí àti ọ̀gá fi máa fi àjùlọ mi. Láti dá mi lóhùn. Láti yí èrò orí wọn padà. Lórí ayé ṣe má jẹ́ dáwọ́ lé, má jẹ́ ṣe, má jẹ́ dáwọ́ lé, má jẹ́ ṣe, má jẹ́ dáwọ́ lé, má jẹ́ ṣe, má jẹ́ dáwọ́ lé, má jẹ́ ṣe. Kú àjọ lórúkọ Jésù lọ́dọ̀. Ohun tí màá ṣe tó máa fa limitation. Tí màá yí èmi àti ìgbìlẹ̀ ṣe ọ̀sẹ̀ má jẹ́ dáwọ́ lé. Jésù má jẹ́ ṣe. Ohun tí màá ṣe tí gbèǹdéke á fi ti lè wọ ayé mi wọ iṣẹ́ ọ̀sẹ̀ láti fi dáwọ́ tó òfin ní tẹ̀wájú mọ́. Ayé mi náà fi wà límítẹ̀. Má jẹ́ dáwọ́ lé, má jẹ́ ṣe, má jẹ́ dáwọ́ lé, má jẹ́ ṣe. Ohun tí màá dáwọ́ lé tí màá ṣe. Ẹni tó yẹ kó fà mí gòkè. Ẹni tó ti ṣe láti ràn mí lọ́wọ́ kí n lè gòkè. Láti yíwọ́ padà, láti yí èrò padà, láti pọ̀ mí sílẹ̀, láti gbóòkó ra mi. Má jẹ́ dáwọ́ lé sílẹ̀, má jẹ́ ṣe. Ìdánilẹ́wọ̀n Jésù. Kú àdúrà lórúkọ Jésù àgbẹ̀lúwà. Gbèǹdéke tí mo fún ara mi fà. Ànúgbègbò, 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 ànúgbègbò. Limitation ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Tí mo fi ara mi fi ọwọ́ mi fà. Lórí ayé mi, lórí ìpè mi ṣáṣẹ́, lórí ẹ̀kú tó fún báyìí. Àánú Ọlọ́run, bóyá gbègbò, bóyá gbègbò, bóyá gbègbò. Kú limitation gbò. Tí mo fún ara mi fà. Ìdánilẹ́wọ̀n Jésù. Kú àdúrà lórúkọ Jésù lọ́dọ̀. Gbogbo ìkólọ́rẹ̀ mi. Àwọn tí mo ti pàdánù. Nítorí àìṣe control. Ọlọ́run àánú. Bóyá wọ́n tó dá ìkólọ́ sí ìgbà. Fàánú dá ọ padà. Fàánú dá ọ padà fún mi. Ìdánilẹ́wọ̀n Jésù. Àwọn tí mo ti pàdánù. Tí mo ti pàdánù. Èèyàn rẹ ni o. Ìrànlọ́wọ́ ni o. Oore ni o. Àánú ni o. Owó ni o. Iṣẹ́ ni o. Mínísítà ni o. Program ni o. Àbí ẹ̀dùn. Ẹ wá pàtẹ ẹ̀dùn yín pẹ̀lú tó ní owó nínú. Tí mo ti mí sí wọn. Ọlọ́run fi àánú dá ọ padà fún mi. Ìdánilẹ́wọ̀n Jésù. Jésù olùwàdàgbàdúrà finally olúwa jẹ́ kí iṣẹ́ tí èmi ṣe ó pè mí ju ti àtẹ̀yìnwá lọ henceforth ìdánilẹ́wọ̀n iṣẹ́ ìṣẹ́ tó ṣe jẹ́ ó pè mí ju ti àtẹ̀yìnwá lọ ìdánilẹ́wọ̀n ẹ̀fọn náà tó fún mi tí mo ń lò jẹ́ ó pè mí ju ti àtẹ̀yìnwá lọ ìdánilẹ́wọ̀n ìjọ commercialize kí wọ́n kówó lé ohun mi lé ẹ̀bùn tó fún mi lé ìgbé mi sá ọlọ́run jẹ́ kó pè mí ju ti àtẹ̀yìnwá lọ kú àfihàn mi ìgbà Jésù. Má jẹ́ kó lọ lára mi, má jẹ́ kó lọ lára mi owó. Ohun tí mo ṣe tí mo fi wọ́ Olúwa, má jẹ́ kó lọ lára mi o. Ogun ẹ̀mí náà ni fún Bálámù, Bálámù gbé kàfẹ́ mọ́. Ogun ẹ̀mí
ẹ̀mí tá fún Júdásì o. Júdásì fèjì ẹ̀ gbógun so. ogun ẹ̀mí tá fún Géhásì o. Géhásì fèfẹ̀ tẹ́ mọ́ra. Ohun tí mo ṣe tí mo fi wù ọ́ Olúwa. Má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Kámẹ́rà máa wá kò tí ì padà bólú àti fẹ́. Amen. Ọlọ́run wà lọ́tọ́lá mi ò ní wáyé tí pásítọ̀ Dr. Margaret olúwa ní kún wá ní ẹjọ́ ṣe ni mi ò ní wáyé tẹ̀lé wá mi tì. Ẹ kó ojúlọ́nà fún series 7 BA Ọlọ́run tọ́lá ní orúkọ tèmi tí ayé mọ̀ sí Máṣọ̀kúnmọ́ Jésù Ọlọ́run Máṣọ̀kúnmọ́ ààyè ló wà. My name is Agbola, God of Masokumo. You are alive forever.